tí a fẹ́ bára wa sọ òun náà ni àwọn ìdájọ́ irun jamaa ká kírun papọ̀ ní jamaa ọlọ́run ọba lékè ọlá ó sọ báyìí ní alukoran wípé dájúdájú àwọn tó máa ń lọ sínú mọ́ṣáláṣí tó máa ń jẹ́ kí mọ́ṣáláṣí káwọn èèyàn wà ńbẹ̀ òun náà ni àwọn tó ṣe é pé ní wọ́n gba ọlọ́run ọba gbọ́ wọ́n sì gba ọjọ́ ìkẹyìn gbọ́ wọ́n sì máa ń kírun wọ́n sì máa ń yan sàká wọn ò sì bẹ̀rù nǹkan kan tó tayọ ọlọ́run ọba lékè ọlá àwọn tá a wí wọ̀nyí àwọn ló súnmọ́ kán fẹ́ẹ̀ jẹ́ nínú àwọn tó ṣe é pé ní wọ́n mọ̀nà ìmáa lọ sínú mọ́ṣáláṣí kí èèyàn má jẹ́ kí mọ́ṣáláṣí pa á yun kí mọ́ṣáláṣí káwọn èèyàn máa wà ńbẹ̀ pẹ̀lú pé a fẹ́ lọ kírun jọ̀mọ́ ńbẹ̀ eléyìí nínú àwọn tó fi hàn jù nínú àwọn nǹkan tí à ń ṣe nínú islam ni tó ṣe pé ní ó fojú hàn pé àwọn nǹkan báyìí là ń ṣe nínú islam òun náà ni pé kí ni a máa ń lọ mọ́ṣáláṣí a máa lọ kírun ní jọ̀mọ́ tó fojú hàn nínú àwọn tó fojú hàn jù lọ ni gbogbo mùsùlùmí pátá lọ́ sì ti panu pọ̀ pé kí ni ìmáa lọ kírun jọ̀mọ́ ní mọ́ṣáláṣí nínú tó fi ń tóbi jù nínú ìtẹ̀láṣẹ ọlọ́run ọba ni nínú tó fi ń tóbi jù nínú àwọn nǹkan téèyàn fi ń ṣe kí ni téèyàn fi ń súnmọ́ ọlọ́run ọba pé mo fẹ́ súnmọ́ ọlọ́run òun ni kéèyàn máa lọ ṣe kí ni kéèyàn máa lọ kírun nínú mọ́ṣáláṣí ní jọ̀mọ́ ànábì wa muhammad kí ọlọ́run àti ọlọ́run kó máa bá ó ní irun jọ̀mọ́ tẹ rí yẹn ká kírun ní jọ̀mọ́ ó lóore ó sì lọ́lá ju kéèyàn dárun kí lọ pé mo fẹ́ dárun kí pẹ̀lú 27 ìpele 27 ìpele 27 ní kíni ló fi lọ́lá ju kéèyàn dárun kí lọ so ẹ wọ ọlá tó ń bẹ fún irun jọ̀mọ́ kéèyàn kírun ní jọ̀mọ́ ní mọ́ṣáláṣí so fúndìí eléyìí ìmáa kírun ní jọ̀mọ́ ní mọ́ṣáláṣí bí kájọ lọ kírun jọ̀mọ́ ní mọ́ṣáláṣí ọ̀rọ̀ yan ni nínú èyí tó fi ń fẹsẹ̀ rinlẹ̀ jù nínú tí àwọn àáfáà wa sọ èyí tó fi ń fẹsẹ̀ rinlẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tán sọ́ńpà ẹ̀ òun náà ni pé kí ni ọ̀rọ̀ yan ni kéèyàn máa lọ kírun ní mọ́ṣáláṣí fún gbogbo ọkùnrin tó ti bàlágà tó dẹ̀ lágbára láti gbọ́ ìpèpè irun tí muhazin bá ń pè irun tó ń gbọ́ ní gbígbọ́ tó ṣe pé ní ó máa gbọ́ clearly tí ò sí pé bí ó lo microphone tí muhazin yẹn tí ò lo microphone nígbà tí gbogbo nǹkan bá dákẹ́ sẹ́sì tó sì nǹkan dákẹ́ tó máa gbọ́ tí ó dẹ̀ sí tó blọ́ọ̀kì ẹ̀ láti gbọ́ ìpèpè pé wọ́n ti pè irun mọ́ṣáláṣí so fún ìdílé irun ìkírun ní mọ́ṣáláṣí níjọ̀mọ́ ó ti dọ̀rọ̀ yàn fún ọkùnrin bẹ́ẹ̀ ẹni tó dẹ̀ ń tọ́ka pé ká máa kírun jọ̀mọ́ ní mọ́ṣáláṣí evidence ẹ̀ ó wà nínú quran ó sì wà nínú sunnah ànábì wa muhammad àpèjúwe nínú quran ọlọ́run ọba lékè ọlá ó ń sọ báyìí nínú alukoran bíi ó ń sọ fáwọn bíi ó ní pé tó bá ti wà láàrin wọn ìyẹn àwọn rí àwọn sàhábì rẹ tó wá kírun fún wọn kí àwọn kan ìyẹn tó máa irun ojú ogun lẹ́yìn ṣàlàyé báyìí máa kí fún wọn tó bá kírun fáwọn kan so kí àwọn kan bẹ́ẹ̀ kọ́kọ́ kírun táwọn èèyàn bá ti kírun tán kí wọ́n bá jáde ń bẹ tó bá ti ń kírun pẹ̀lú ẹ̀ kán mú kí ni kán mú nǹkan ọ̀jà wọn dání kán dẹ̀ ṣe kí ni kán bẹ̀rẹ̀ kán wáṣọ ra dáadáa so fún ìdí eléyìí ní ojú ogun irun ìbẹ̀rù wọ́n ń ṣe kí ni kán kírun ńbẹ so àṣetọ́ lọ́run pa fánàbí ńbẹ̀ yẹn nínú quran yẹn irun ọ̀ràn yàn ni tó yẹ pé ọ̀ràn yàn ni àṣẹ yẹn ọ̀ràn yàn ni àṣẹ yẹn ń tọ́ka sí pé ọ̀ràn yàn ni fún ìdí eléyìí tó bá ti wá jẹ́ pé lójú ogun irun jọ̀mọ́ ń ṣe ọ̀ràn yàn fún wọn so tí ó bá sógun wá ń kọ́ so tí ó bá sógun irun jọ̀mọ́ ọ̀ràn yàn ni ká kí irun jọ̀mọ́ ànábì wa muhammad ìkẹ́ ọlọ́run àti ọlọ́run kó máa bá ó sọ báyìí wípé ẹnikẹ́ni tó bá gbọ́ ìpèpè tó gbọ́ ìpèpè tó ń pè irun tí ò wá lọ kí irun yẹn irú ẹni bẹ́ẹ̀ kò ní irun nìyẹn àyàfi tó bá ní excuse kan tó jẹ́ pé ó jẹ́ new ni àmọ́ ṣùgbọ́n ẹni tó bá dárun kí irun ẹ̀ lálàáfíà tó bá kírun lóhun nìkan irun ẹ̀ lálàáfíà ìyẹn pẹ̀lú excuse ṣùgbọ́n ọlá tó ń bẹ fún tó bá dárun yẹn kí irun ẹ̀ lálàáfíà ṣùgbọ́n ọlá tó ń bẹ fún irun jọ̀mọ́ ti ṣe kí ni ó ti bọ́ fún nìyẹn ó dẹ̀ ti kó sínú ìyapa kí ni àṣẹ ọlọ́run ọba pẹ̀lú kó fi n tó jẹ́ ọ̀ràn yàn tó yẹ kó ṣe ó fi kalẹ̀ so fún ìdí eléyìí irun èyí tó fi fẹsẹ̀ rinlẹ̀ jù nínú ọ̀rọ̀ àwọn àáfáà òun náà ni pé kíni kéèyàn lọ kí irun jọ̀mọ́ ní mọ́ṣáláṣí ọ̀ràn yàn ni so èyí tó fi ń kéré jù nínú jọ̀mọ́ méjì ni tá bá ti pé méjì àti di jọ̀mọ́ nìyẹn torí ọ̀rọ̀ tí ànábì wa muhammad ìkẹ́lọ́run àti ọlọ́run kó máa bá tó sọ fún málíkì ọmọ wẹ́rìf àti ọ̀rẹ́ ẹ̀ nítorí wájọjọ́ rẹ̀ ó ń sọ báyìí fún bẹ́ẹ̀ pé ó ń sọ fún pé tí àsìkò òun bá ti tó kẹ́yìn kẹ́ pè irun tẹ́ bá ti pè irun kẹ́ sì kírun ẹ̀yin méjèèjì kẹ́ kírun tẹ́ bá fẹ́ kírun ẹni tó dàgbà jù nínú ẹ̀yin méjèèjì òun ni kó ṣe ìmọ̀ọ́mù so fún ìdí eléyìí èèyàn méjì ti ó ti ká jọ̀mọ́ nìyẹn so èèyàn ó máa bá irun jọ̀mọ́
pẹlu pe kiyan teyan ba fe lo ki won mosla sito tin kiyan lo teyan ba ti baraka kan teyan ba baraka ninu irun baraka kan ninu yen kini o ba jomo niyan en to ba baraka kan o se kini o ba irun niyan tori anabi wa muhammad kelan kelan ko mo so ba ye pe eniken to ba baraka kan o ti ba irun niyan ṣùgbọ́n tó bá yẹ pé ẹni tó muazin apẹ̀hún tó bá ti gbé kámọ̀ tó ti gbé kámọ̀ ìrun àwọn èèyàn tó bá ti fi lè gbé kámọ̀ ìrun àwọn èèyàn ní mọ́ṣáláṣí a ṣe ló fún fẹ́ni kankan kó wáṣẹ́ ìwà bẹ̀rẹ̀ sí ní sọ pé òun fẹ́ṣẹ́ ìfẹ́ yẹn fẹ́lá tòun pàt tóun wọ mọ́ṣáláṣí tí muazin ti gbé kámọ̀ tán ti gbé kámọ̀ tán ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní kí ìrun àwọn èèyàn kí wọ́n wá wọ mọ́ṣáláṣí kò ṣe wá sọ pé òfin sáré yẹn fẹ́lá a kò tọ́ ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ tánà bíi wa muhammad tó sọ báyìí wípé tán bá ti fi lè gbé irun dúró tán bá ti gbé irun dúró kò sí nǹkan kan mọ́ tẹ́yìn tó fẹ́ kí àyàfi irun àwọn èèyàn tán gbé dúró yẹn so tó bá ti wọ mọ́ṣáláṣí tó bá ti pọ́n ti gbé kámọ̀ kí wọn náà lọ darapọ̀ mọ́ wọn ni kó máa bá wọn kírun lọ kò ṣe pé wàá ṣe wàá bọ́ sẹ́yìn pé ọ̀fẹ́ sáré yẹn náfílà kò sí tó jọ bẹ́ẹ̀ ṣùgbọ́n tó bá yẹ pé o ti bẹ̀rẹ̀ sí ní yẹn náfílà lọ o ti wà ní mọ́ṣáláṣí o ti yẹn náfílà lọ ni muazin wá gbé kámọ̀ fún tí muazin wá gbé kámọ̀ fún tó bá yẹ pé rákà alákọ̀ọ́kọ́ ló wà nínú náfílà yẹn tí muazin wá gbé kámọ̀ tó bá yẹ pé rákà alákọ̀ọ́kọ́ ló wà nínú náfílà yẹn tí muazin ṣe wàá ṣe kíni tó gbé kámọ̀ wà á stop náfílà yẹn ni wàá ṣe kíni wà á stop náfílà yẹn wà á lọ darapọ̀ mọ́ wọn ni lórí irun ṣùgbọ́n tó bá yẹ pé ibi rákà ẹlẹ́ẹ̀kejì ló wà kí muazin tó ṣe kíni kó tó gbé kámọ̀ wà á complete rákà kejì yẹn wà á parí náfílà yẹn wà á wá ṣe ní fúfú yẹ kò ṣe pé wà á wá ka aya tó pọ̀ rẹpẹtẹ wà á ṣe rákà kejì yẹn wà á ṣe ní kíni ní fúfú yẹ wà á lè tètè lọ bá wọn ní orí irun jọmọ́ so mùsùlùmí tó bá máa fi irun jọmọ́ lẹ̀ àwọn excuse tó lè fi irun jọmọ́ lẹ̀ tó jẹ́ pé excuse tó jẹ́ ní ohun tó máa gbà wọlé òun náà ni àwọn nǹkan tí a fẹ́ kà wọ̀nyí alákọ̀ọ́kọ́ kéèyàn ṣàárẹ̀ kọ́lọ́run fún wọn lálàáfíà kọ́lọ́run má jẹ́ àṣàárẹ̀ kéèyàn ṣàárẹ̀ ní àárẹ̀ tó ṣe é pé ní ó máa ìnira ó máa kó ìnira bá tó bá sọ pé òun fẹ́ lọ mọ́ṣáláṣí láti lọ ṣe kíni láti lọ kírun irú èèyàn bẹ́ẹ̀ àwáwí ẹ̀ excuse yẹn ṣe kíni ó máa gbà wọlé tó yẹ pé ó máa ìnira máa dé fún tó bá sọ pé òun fẹ́ lọ kírun ní mọ́ṣáláṣí lórí àárẹ̀ tó wà yẹn fẹ́ lọ kírun jọmọ́ èlé yẹn bẹ́ẹ̀ ìtótú tẹ̀lé òun náà yẹn tó ṣe é pé ní kò fẹ́ kí ìgbẹ́ tàbí ìtọ̀ kó mú un lórí irun bí ẹni tó yẹ pé ó ń ṣe ìtọ̀ mọ́dì àbí ó ń ṣe ìgbẹ́ mọ́dì so irú ẹni bẹ́ẹ̀ kò lè lọ kírun jọ̀mọ́ kó jókòó kó yanjú bùkátà yẹn ná torí tó bá ti wà lórí irun kò ní jẹ́ kó ní concentration ọkàn ò ní sí níbi irun tó ń kí so ẹni tó bá ṣe pé ní ó fẹ́ ti ìgbẹ́ àbí ìtọ̀ ó fẹ́ tì í lọ irú ẹni bẹ́ẹ̀ kò excuse tó jẹ́ ní òní a máa gbà wọlé bákan náà ẹni tó ṣe pé ní ó wà níbi tí oúnjẹ wà tí wọ́n ti gbé oúnjẹ wá síwájú ẹ̀ tó dẹ̀ ní bùkátà tó oúnjẹ yẹn bí ebi ti ń pa gan tó oúnjẹ dẹ̀ ti wà wájú ẹ̀ so irú ẹni bẹ́ẹ̀ náà excuse tó jẹ́ ní òní kò lè a máa gbà wọlé tí ò bá lọ kí irun jọmọ́ látara pé kíni ó ti wà níwájú oúnjẹ bákan náà ẹnikẹ́ni tó bá yẹ pé ó ń bẹ̀rù ìnira pé tó ń bá lọ kírun ó máa kó ìnira báhùn tó ń bá lọ kírun jọmọ́ ó máa ṣe kíni ìnira máa báhùn àbí kí ìnira bá dúkìá òun àbí kí ìnira bá fámílì òun àbí kí ìnira bá ìjẹ ìmú òun gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ṣe pé ní ó lè ṣe ṣe kó kó ìnira bá èèyàn eléyìí a máa gba àwíjàre ẹ̀ a máa gba àwáwí ẹ̀ fún fífi irun jọmọ́ lẹ̀ torí pé kíni ìbẹ̀rù kéèyàn máa bẹ̀rù pé excuse ni àwáwí ni tó ṣe pé ní ó jẹ́ ní o àti bákan náà ẹni tó ṣe pé ní ó bá bẹ̀rù pé kíni àwọn táwọn jọ ń ṣèrìn àjò lọ bí àwọn jọ ń travel ní gúrùpù ni sọ pé tó ń bá lọ ní kó lọ kíjọmọ́ ó ṣeé ṣe kí àwọn táwọn jọ ń travel kóhun mísì wọn pé kóhun máa rí wọn mọ́ so ẹni tó bá ń bẹ̀rù irú nǹkan báyìí náà ó ṣe kíni ó lè fi jọmọ́ lẹ̀ lásìkò yẹn torí kíni torí pé kíni ọkàn ẹ̀ máa bízì pẹ̀lú àwọn ará bí yẹn so ọkàn ẹ̀ máa bízì pẹ̀lú àwọn ará bí yẹn tó ṣe pé ní lásìkò tó bá sọ pé òun retí jọmọ́ so kò ní kọ́yẹ́ kó ní concentration lórí irun yẹn bákan náà nínú àwọn excuse tí ó jẹ́ àwáwíjàre àbí àwáwí téèyàn lè fi ṣe kíni téèyàn lè fi jọmọ́ lẹ̀ òun náà ni kíni kí ṣùtà ṣẹlẹ̀ àbí nǹkan kan kójú òwúrọ̀ rẹpẹtẹ tójú wa rọ̀ rẹpẹtẹ tí gbogbo ilẹ̀ wa kún fẹ́rẹ́ fọ̀ àbí kí yìnyín kí snow ti kún gbogbo ilẹ̀ àbí kí atẹ́gùn tó tutù gan-an ní òtútù tó ní agbára gan kó máa mú irú àwọn nǹkan báyìí náà èèyàn lè ṣe kíni èèyàn lè fi irun jọ̀mọ́ lẹ̀ torí àdísì tí ọmọ ọwọ́ mọ̀ kọ́lọ́mbà yọ́nú sí wọn àti bàbẹ́ kọ́lọ́mbà yọ́nú sí wọn
to gba wa to ni anabi wa muhammad ikiran ti lan ko ma ba o pase fun en to npe ngun tin se muazin pe to ba ti je to ba o pase fun to ba ti je pe aleta wa ya le to tutu gan ni to se pe ni toju ro pe ko ma so fun won pe ko ni ka lo ku ko kirun ni ile e so to tutu ba mu gan abi toju ro ti gbogbo le kun fere fo irun jomo eyan le fi ile ko se kini ko kirun nu ile e